adupe se gan adupe se gan adupe se o ile se ro ya gat undupe adupe se gan adupe se gan adupe se o amoriri ore te se ro ya gat this effect and undupe undupe dupe lowo ni bara wa gbogbo ro ya gat this effect and undupe láti iléeṣẹ́ AG Industries Limited tí a ti ń ṣe Royal Guard Disinfectant láti ń fi ohun ọpẹ́ ìránṣẹ́ tí gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa ra ọjà wa. Ẹ ṣe àdúpẹ́ gidigidi, ẹ kú ọdún, ẹ kú ìyẹ̀dún. Ọlọ́run ọba ò ní paná ìfẹ́ wa. From all of us at AG Industries Limited, manufacturer of Royal Guard Disinfectant, we wish all our numerous customers Merry Christmas and a prosperous New Year. For details on our products, call 08098425876. Royal Guard Disinfectant, kill germs in